Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe ni wọ́n fi wà. Òwe lẹṣin ọ̀rọ̀ lóòótọ́. Bí ọ̀rọ̀ bá sọnù nílẹ̀ Yorùbá, òwe ni wọ́n fi wà. Òwe wo la gbé yẹ̀wò láàárọ̀ yìí lórí ètò wa ètò òwe lẹṣin ọ̀rọ̀. Tí Yorùbá bá ń pòwe tí wọ́n bá sọ wípé ìpinnu làṣámí tí fi ń fò, ìyí apá ẹ̀ kò ju tadìẹ lọ. Gbogbo wa náà la mẹyẹ àṣá, bákan náà la sì máa dìyẹ. Wọ́n wá sọ fún wa pé ìgbìyànjú ìpinnu òun làṣámí tó fi ń fò, ìyẹ́ rẹ̀ ò kú ju tapá adìẹ lọ lóòótọ́. Ìyẹn ni pé gbogbo nǹkan téèyàn ó bá ṣe láyé, èèyàn ó ṣèpinnu ni kó tó lè ṣàṣeyọrí ńbẹ̀. Àṣá pinnu àti gbéra tayọ ẹgbẹ́ rẹ̀, ìdí nìyí tọ́wọ́ ìfi tètè tẹ̀. Ṣùgbọ́n adìẹ ariwo lásán ní ọmọ pa, ó ti níyẹ̀ lápá tó bá fò yóò tún máa wẹ̀yìn wò, bóyá ẹni tí ń lé sì tó ń bọ̀ yóò tún balẹ̀ bàgẹ́ padà. Ṣùgbọ́n àṣá ìpinnu tiẹ̀ náà ni pé kó máa lọ sókè nígbà gbogbo. Àwa náà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, ẹ jẹ́ á fìpinnu kún gbogbo tá a bá fẹ́ ṣe, tá a bá fẹ́ kó yọrí sí rere. Ká máa rántí pé ìpinnu làṣámí tó fi ń fò, ìyí apá rẹ̀ kò ju tadìẹ lọ. Àwa lè wà lẹ́nu iṣẹ́ kan ká mọ́ tí ìlówó táwọn aṣíwájú wa, ṣùgbọ́n táwa náà bá pinnu pé lẹ́nu iṣẹ́ yìí máa ṣe rere, tá a sì káàárẹ̀, tá a sì ń tẹ̀síwájú nígbà gbogbo, a rí i pé èrè ń bọ̀ lópin rẹ̀, òpin rẹ̀ yóò sì ní ìbùkún ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ. Ni Yorùbá fi máa ń pòwe pé ìpinnu làṣámí tó fi ń fò, ìyí apá rẹ̀ kò ju tadìẹ lọ. Àwa gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, ẹ jẹ́ á nípinnu. Gbogbo àsìkò tó yẹ ká kàwé, ẹ má jẹ́ á máa fi tẹ fóònù. Àsìkò tó bá yẹ ká ṣàṣàrò lórí iṣẹ́ tá a ti gbọ́ dánilẹ́kọ̀ọ́, ẹ má jẹ́ á máa fi ṣeré káàkiri. Ìpinnu ni ẹ jẹ́ á ṣe. Bí èèyàn jẹ́ àgbẹ̀, ẹ jẹ́ á fi ìpinnu kún tá a bá fẹ́ ṣe. Tá a bá ti pinnu pé lọ́dún yìí o, ìgbà ni ń rò o, lọ́dún tí ń bọ̀ o, ìgbà méjì ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìpinnu ni. Bí èèyàn sì jẹ́ oníṣòwò tí ò bá nípinnu kò lè ṣàṣeyọrí. Gbogbo nǹkan yòówù tá a bá ṣe tá a fẹ́ kó yọrí sí rere, ẹ jẹ́ ká ní ìpinnu rere. Ká máa rántí bá a ti ń jáde lọ lónìí pé ìpinnu làṣárí tó fi ń fò, ìyí apá rẹ̀ kò ju tadìẹ lọ. Èèyàn ni wá, èèyàn ni gbogbo àwọn tó níláárí lóde ayé òun. Ẹ jẹ́ àwa náà fi ìpinnu kúnṣẹ́ tá a bá ń ṣe, yóò sì dára fún wa. Ìpàdé mi àti yín lórí ètò òwe lẹṣin ọ̀rọ̀ ó tún di lọ́jọ́ ajé tó ń bọ̀ láṣẹ Olódùmarè láti iléeṣẹ́ Ìkòkò Àṣà TV. Ibẹ̀ náà lẹ ti ń wò wá, èmi ọmọ yín ọ̀rẹ́ yín Òkunlọ́lá Àmọ̀wó, ọmọ orí là á pàtẹ aṣọ, ọrùn là á pàtẹ ìlẹ̀kẹ̀. Ìgbèdí ni wọ́n pàtẹ ọmọ ńlẹ̀ bàbá mi tó bí mi lọ́mọ. Ìpàdé mi àti yín ó di wọ̀ níjọ́ mẹ́jọ.